Ìbálòdé lónìí o, mo wá àrìbà fẹ́lẹ́dùn mari ọba akọ́dá, ọba tó ti ń bẹ kí bẹbẹ ó tó máa bẹ, ìbà fọ́ba tí ò máa bẹ nígbà tí bẹbẹ ò ní lè é sí mọ́. Ǹjẹ́ nítorí ìta ni torí Bọ́láńlé Nusrat aya Babátúndé tí ń sọ́jọ́ ọbí lónìí ni bó bá wà wọ́n lúgbọ́n kójì rẹ̀ nílé ọgbọ́n o. Èmi ní bó àrẹ̀sà kójì rẹ̀ ńlẹ̀ rẹ̀sà àníbálà bàkẹ́ bá ti jí rẹ̀ àbùsébùsé. Happy birthday to you o, kòríjó pẹ́ láyé kó o dàgbà kó o tó lágbà o, kò gbó bí àwọn àgbà kan tí wọ́n ń gbó títí tí wọ́n fọmọ owú so nídé ọrùn owú gbó títí owú dókínní. Ìyá Abdulwarisi o wá nírántí ọjọ́ òní bú sẹ́kún, o nírántí ọjọ́ òní tìka àbámọ̀ bẹnu. Ikú bá ń bẹ lóde àyà fún ọ, bárùn bá ń bẹ lóde àyà fún ọ, láìsàn bá ń bẹ lóde àyà fún ọ. Ìyá Yọlá ó wàá mọ bẹ ní ìran ọbẹ ní bẹsọ àtẹlẹsẹ á sì bẹ̀rẹ̀. Anike mọdé o, èmi Anike Akewi náà ni mo dé kólókó má lè roko, mo dé kólódò má lè rodò. Ọmọ olóòlóye tí ń rújú ni mí, ọmọ olóòlóye tí ń díje ni. Ẹlẹ́yẹlé lomi ti tẹrú tọmọ láyé pọ́npọ́n mu. Ṣèjìrẹ́ lomi àbùmùbùwẹ́ lélẹ̀ àwọn bàbá tó bí mi lọ́mọ. Ìyá Rídùánù ńlá alábàákẹ́ mo fẹ́ mọ̀ lérè bàbá tó bí ọlọ́mọ lóṣogbo òròkè àsálà Òṣogbo ńlẹ̀ o, Òṣogbo òròkè àsálà ń bí wọ́n gbére aró. Ńbáró tí ń bẹ lóṣogbo lòṣogbo fi ń wu ni, àtàwọ̀jà tí ń bẹ lóṣogbo fi ń wu ni, ńbàṣùṣẹ̀ ẹ̀gẹ̀ṣẹ̀ tí ń bẹ lóṣogbo fi ń wu ni. Ọmọ àrèpẹ̀tà wọ́n gbà báre mi bá pẹ̀tà mo ní ẹ má mọ̀ ṣe gbà lọ́wọ́ mi. Ládésolú ọmọ ẹ̀yà bí fekú pẹ́ mu, ọmọ kì í gbé sóko ẹ̀ mú dẹ̀ẹ̀rẹ̀. Ládésolú ẹ̀wù jí ọ̀kẹ́ ẹ báwọn kọ̀rẹ́ yèèyé lọ́sùn. Ẹlẹ́yẹlé aró olóde ẹ̀gà mi ṣuṣu ní yàrá, àbíamọ tí ń yọmọ rẹ̀ lọ́fìn. Ẹlẹ́tìtì Èkó àbí màmá dáná lé Ọ̀ṣun náà là ń po òwe mọ́. Ìyá Abdulwarisi o, mo gbéra mo lódìlé yèyé tó bí ọlọ́mọ. Ọlọ́fà ni yín o, ńlẹ́ o ìyẹ̀rú ọ̀kí ọmọ ọlọ́fà mọ́jọ́ ọmọ abísùjó kọ ìjàkadì lóró ó tọfà. ìjà kan tí wọ́n jà lọ́fà ńlẹ̀ Ọlálọ́mí jọ́sí. Ìjẹun sojú ta ni wọ́n ló sojú ebè lálà, wọ́n ló tún sojú pòóró lóko. Ọmọ láre búre ìkó gbọ́dọ̀ jùtàn, kíkan bá jùkàn ńlẹ̀ Ọlálọ́mí. Ogun ní dálẹ̀ ńlẹ̀ yèyé tó bí ọlọ́mọ. Kúkú dúdú abẹ́wé gẹ̀rùgẹ̀rù ń ta ànàmọ́. Ọmọ òkúta mẹ́ta àrà ni ọ́ o, ọmọ òkúta mẹ́ta àrà mo kọsẹ̀ lára àkọ́kọ́. Ẹ̀kejì ṣe mí pẹ̀lẹ́, ẹ̀kẹta ní mọ́ rọra. Àkọ́kọ́ ní nígbà tí mi ò mọ̀nà, kí ni mo wá dé lu ẹ̀tẹ́. Ẹ̀kejì ní nígbà tí mi ò mọ̀nà, kí ni mo wá dé lu ọ̀tẹ̀. Ẹ̀kẹta nígbà tí mo mọ̀nà ooo, èmi ni mo kú wá dé lu ọ̀wọ́n. Ànàmọ́ ló ń jẹ́ wọn nílẹ̀ ẹ̀tọ̀fà ńlẹ̀ Ọlálọ́mí ọmọ abísùjó kọ ẹni ò jànàmọ́. Mo lólúwàrẹ̀ ò dọ́fà ni Ọ̀fà ò mọ̀ ká, ẹrú ẹ̀ ló mọ̀ ká. Ọlálọ́mí abísùjágbára lóko, ìjà pẹ̀kí abẹ́ òwú. Ẹni bá tọ́lọ́fà àmọ̀jà mo ló ń tọ̀ wọ́n á dára rẹ̀ lẹ́bi. Ìyá Abdulwarisi o, ó ti sọdún èyí ná, ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe nínú owó nínú ọlá, àìkú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Happy birthday to you, ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe.